Fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ṣì wà ní orí fẹ́ǹsì, lóòótọ́ inú apá kan lẹ́wà tẹ́lẹ̀, ṣùgbọ́n ń sìn pẹ̀lú gbogbo awuyewuye tó ń lọ lọ́wọ́ ẹ ti climb sórí fẹ́ǹsì ń sìn. Àdúrà wa ni wípé ìgò tó wà lórí fẹ́ǹsì yẹn, ṣé rántí báwọn bàbá ṣe máa ń ṣe fẹ́ǹsì wọn gbà yẹn tán máa ṣe ìgò lé lórí. Ọlọ́run má jẹ́ kí ìgò yẹn ó bẹ̀ yín lábẹ́ kó tó di pé ẹ máa bọ́ sí sáìdì ibi tó yẹ kẹ́ ẹ wà. Kò yé yín bẹ́ẹ̀ yẹn, àdúrà tá ń gbà nìyẹn. Fún gbogbo owó ẹ̀yin báyìí náà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ yín torí wípé ẹ fẹ́ mọ òótọ́ náà lẹ ṣe gun fẹ́ǹsì. Finally, ẹ jẹ́ kí n máa sọ ilé kó tó di pé máa gbé ọpẹ́ mi fún Elédùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Ẹ jẹ́ kí n mọ̀ sọ wípé gbogbo ẹ̀yin tí ẹbí yín, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín jẹ́ victim kan nínú àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ẹ ṣì wà nínú ìgbèkùn wípé touch not my anointed and do my prophet now. I have this to say to you that you are not helping that person because you will think that that's your daughter, that your sister, that your brother, that your husband, that your wife is healed already. But from the experiences I have gathered on this liberation fight, on this movement, I have realized that it is only when that person is given a ground to express himself or herself, that is when the true healing comes, even if nothing happens. Ẹ jẹ́ kí n fi ẹyọ kan ṣe example. Ẹ wo lady tí pastor tó infect with HIV. I listened to one of her voice notes about a day ago, and I feel fulfilled that I could actually be used of Elédùmarè to create a platform where such people can come and speak. Ẹ mọ̀ kéèyàn máa dúpẹ́ lọ́yàn kó dẹ̀ bíi pé ó fẹ́ máa sunkún ẹkún ayọ̀ pé so all these years I can actually see that this guy faces the wrath of the law, that I could get justice to the extent that tí wọ́n bá gbé 1 billion fún arákùnrin, tí wọ́n bá gbé 1 billion fún arábìnrin yìí, she was the person that stood her ground pé òun fẹ́ jẹ́ kó lọ face justice ni. Ṣé mọ̀ pé kálẹ́ lòmíì á ní okay Uncle Rotimi kí lẹ fẹ́ jẹ́ kí n ṣe ká kúkú sort her out of law, especially torí gbogbo àwọn tó tiẹ̀ tún bẹ̀bẹ̀. But she stood her ground. That means that she has been weeping in her closet that a day will come that she will get justice. And that is what so many people are crying for. So if you as a family member, if you are still saying mi fẹ́ sọ̀rọ̀ torí pé kí wọ́n má bàa ní mo sọ̀rọ̀ kìnìkan, number one, you are not getting the healing that you deserve. Number two, what about the so many potential victims or the ones that are already victimized by this same monster that did that to you? Ẹ jẹ́ kí n fún wa nìkan. Ó ní ẹnìkan tó send voice note sí mi, lóòótọ́ sọ pé kó wà láàrin èmi àtòun, so mi lè gbé voice note yẹn síta. Which other device? Mi ní device kankan, Zimolino. So what am I saying? Ẹ check and see, sir. So the guy came to me, and actually the sister happens to be an almost victim of Olualo, allegedly. Unfortunately, I cannot play that voice note. Bí voice note yẹn ṣe deep tó ní nǹkan tí Olualo fẹ́ ṣe fún àbúrò ẹni allegedly. Mi lè play because ẹni yẹn already láti jáde. If I am able to speak with this guy to please encourage the sister to send a voice note to me, kò need kó dárúkọ rẹ̀, I will use a voice changer and I will post it. Bá ṣe máa ń ṣe, okay? So mo ń bẹ̀ wá, mo ń rọ̀ wá, this is the time. Now is the time. And don't ever think that this job we're doing is easy. It's not easy at all. It can only get easier when so many of you can come up and help us with the mindset that we are not trying to bring anybody down. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Christians, what we are doing indirectly is even the work of God. We are cleaning the body of Christ. We are washing it clean. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń kọrin yẹn,
Have you been to Jesus for the cleansing power? Okay, pouring in my changes. See, have you been to Faja for the cleansing power? Are you washed in the blood of the truth? Are you walking daily by the Faja nation? Are you washed in the blood of the truth? Humanity, yeah. Mo wish kí n gbé keyboard mi wá kí n wá play. That is what we're doing. So if at the end of the day that the body of Christ or all these stories about Jesus, okay, if all these stories happens to be true, you have nothing to lose by even supporting us, because what it means is gbogbo àwọn pastor to one fold tó ṣe, they will end up enjoying the service in the vineyard. So you have nothing to lose. So we're saying this so that you can encourage your brothers, your sisters who have been victimized, okay, by these people to come out. This is the time. And we're telling you, we're not asking for money to get justice for you. We are the ones paying the legal fees. Have you been victimized? Especially if you have all your evidences. Be bold, especially if, let's assume you don't even have the physical evidence. Can you stand in front of the person and say the details of what happened? Just like victim by Hezekiah. Till tomorrow, she's still ready to face Hezekiah and say, Inte she fún mi lele say, mo rántí dáadáa mo mọ̀ ni, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Tó jẹ́ pé tí bàbá Hezekiah gan bá fẹ́ ṣe wọ́n ti fún wa ní ideology tán máa fi búra. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé wọ́n ò ṣe. Mo ti ní gẹ àgbàlagbà kan tó sọ pé Hezekiah bá lóhun ò ṣe, tí wọ́n hà lẹ́jì kó ṣe yìí, okay, ẹ jẹ́ kó lo method láti fi búra. Tó bá dẹ̀ ṣe, at the end of the day, ask for forgiveness of this lady. We are not asking for too much. Ẹ jẹ́ kí n fún wa example. How many of you remember that I post Pastor Kumoluyi sometimes ago? Pé ẹ jẹ́ fún mi ní contact man yìí. Kí n tó sọ Jack Robinson, contact bàbá ti dórí table mi. Ẹ ló sa ọ báyìí o. Intemi àti wọ́n sọ kíní ti bò báyìí kò lè rí tàmọ́, tó dó bá ti dé kò tún rí tàmọ́. Mo ṣàmọ́ bá ṣe ṣẹ́tú ọ̀rọ̀ yẹn, kò dẹ̀ sẹ́ni tó gbọ́ details lẹ́nu mi, ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́, because tẹ́lẹ̀ bí bá ti mẹ̀ bí ẹ̀ tó bá ti mẹ̀ṣẹ́ ẹ̀ lẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ la fi ń ṣe. Kẹ́ẹ̀dẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Kẹ́ẹ̀ mọ́ ṣe kíni? Kẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Thank you so much, Adéyínká Aláṣàdúrà. Yes, Baba corporate. Now, finally, mo ní mo fẹ́ gbé ọpẹ́ mi fún Elédùmarè, ọba parí kíní kan porogodo mi àìmóríkì Elédùmarè mi ò kí ń jẹ́ kí n lè kí délédélé. Ọba tó ti wà káyé tó mọ̀ wà tó wà nígbà táyé wà tí ó mọ̀ sígbà tí kíní kan ò ní dún mọ́. Ọba mi gbìngbìn ni kì bá bọ̀ ọ̀rọ̀ tó ń fojoojúmọ́ sọra ẹ̀ lórúkọ tuntun ni. Àríwá àlà ò bá ní lálejò mọ́ ọbọ̀ onílé. Òràn mọ́ ń ṣẹ́ fàyà tí òràn mọ́ ń ṣẹ́ fàyà rọ ni. Kì í tó bá ti di pé ọ̀rọ̀ ogun dé, kì í fi tìbọn ṣe, kì í fi tàdá ṣe, kì í fi tọkọ ṣe. Agbékújẹ mọ́ ràrùn ni. Aládé ògo ni. Aláàánú jùlọ ni. Elédùmarè tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó ń fún àwa aláìlágbára lágbára, tó wá ń ti àwọn alágbára lọ́kùnrin kése. Ọba onísùúrù, ó fi sùúrù tán ni. Elédùmarè bàbá òkè bàbá lẹ̀. Wọ́n ní bí ògbò tún yọ, agbòsì yọ, bí ògbòkè ya gbalẹ̀ ńlẹ̀. Bí ògbórí omi a sì gbanú omi a sì kọjá lórí ọ̀run òkè ńlá látòun ti náà mọ̀nàmọ́ná rẹ̀ tẹ́nìkan ò lè dádúró rárá. Ẹ sọ fún mi ta ló lè dàbí Elédùmarè yìí lójú ogun? Kò sí, tí ìbá ìṣòwò ní irú wa yóò ní mọ dún mọ́. Ẹ mọ̀ bá yin bàbá ẹ̀, gbogbo àwọn tó bá sọ wípé kò sí Ọlọ́run. Àwọn pásítọ̀ lè ti tì wọ́n, ṣùgbọ́n tán bá sọ fún wọn pé kò sí Ọlọ́run, mọ̀ bọ̀ lórí péjì Àwíkòkò, ó mọ̀ pé Ọlọ́run wà. Kì í ṣọlọ́run tí wọ́n introduce sí yín. Elédùmarè yẹn aláàánú ni. Tí ó bá jẹ́ àánú ẹ̀, bóyá wọ́n tiẹ̀ ti fẹ́ give up gan lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí. Jẹ́ n sọ fún ẹ lénìí. If there is anything whatsoever, Nigeria is a case study to show the existence of the Almighty Elédùmarè. Màá ṣàlàyé ẹ̀ fún yín. If you consider income and expenditure in Nigeria as a family man, as a family woman, as a single father, as a single mother, asọmọléèwé gan fúnra ẹ̀, ìwọ tó jọmọléèwé, èèyàn mélòó ni wọ́n pa ní school lẹ́nujọ́ mẹ́ta ẹ̀?
ṣáwọn tó kú yẹn ṣòro wípé wọ́n dá ẹ̀ṣẹ̀ tu ẹni no ora àánú gbà ni ṣùgbọ́n ẹja ṣe báyìí tó bá consider iye tó ń wọlé tó consider iye tó ń jáde lápò ẹ̀ ní Nàìjíríà lẹ́ni it is still the biggest mystery. It is still the biggest mystery. Ẹ má bá ń wárí fọba tó tó tí ò bá jẹ́ tẹlẹ́dùmarè yẹn ibo ni irú wa ìfẹ́ wà lẹ́nu. Pàtí ẹ̀ dárúkọ àwọn bàbá ẹ̀ lásán ní tí wọ́n gbé mi tí wọ́n gbé jẹ gan lásán ti tó pààyàn ṣùgbọ́n Ọlọ́run ọba mi sọ pé òun dẹ́ṣẹ̀. Ẹ má bá ń wárí fẹlẹ́dùmarè nítorí ìdí èyí ńkọ́ orí YouTube ní orí Facebook ní ẹ̀yin Facebook family ẹ má bá mi share rẹ̀ ẹ ṣé. Desi Jinkus ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sí ẹni pé I was a victim of one of these fake pastor also ṣé máa fẹ́ share pẹ̀lú wa lórí live video yìí ni àbí ẹ máa fẹ́ pè mí lẹ́yìn ètò ẹ̀yin tẹ́ jẹ́ victims ẹ jẹ́ kí n mọ̀ ní comment section kí n lè fún yín ní WhatsApp gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube àti Facebook tẹ́ bá fẹ́ contribute sórí ọ̀rọ̀ bàbá Wálé Òkè lẹ́ni àní pẹ́ rárá ọ̀rọ̀ Wálé Òkè la fẹ́ sọ ẹ dẹ̀ bá mi share kó kan àwọn ọmọ bàbá Wálé Òkè lára ẹjọ́ mọ̀ kan gbogbo sword of the spirit àbí sword of whatever lára pé kán wá gbọ́rọ̀ tó jáde nígboro ẹnu bàbá yìí àwọn fathers yín in the Lord ẹjọ́ ẹ mọ̀ bá 0 mo fẹ́ kọrin kékeré sí Olúwa orin ńlá. Okay, máa gbé yín sókè nsìn ó yá títí tí a fẹ́ ẹ jọ̀ọ́ ẹ má bá wa power tap yìí kéré wish to share mine too sir Ayọ̀bámi èmi kọ́ ni mo rán ẹ lọ sọ́dọ̀ pastor tẹ́jọ́ ń ṣe pálapàla o a fẹ́ gbọ́rọ̀ wọn domi wọn nígbà tẹ́jọ́ ń bọ́ pátá ara yín ṣe àyẹ̀fàjáde ṣe wà bẹ́ẹ̀. Number 1, the strength of a nation. I am glad that so many of us are outside. The strength of any nation, from what so many of us who are Nigerians have seen outside Nigeria, the strength is not in religion. The strength is not in the domineering God that they are calling on. It is not even in the number of churches, mosques, or Isheshe, wherever that is being set up. It is in the strength of a working constitution, the youth, and how human the... Now, look at it this way. If all of the things we are enjoying in this country stand sour, if they happen to be religious like we are in Nigeria, ibo lèmi àti ẹ máa wà lẹ́ni tá a lè máa ṣiṣẹ́ tá a dẹ̀ lè máa bọ́ ìyá àti bàbá tó jìyà lórí wa. Báwo la ṣe lè bọ́ ẹbí àti ará, especially ẹ̀yin tẹ́ bá ní power and heart for giving, because no matter how much you want to give, if you don't have, you can't give. Unfortunately, so many of us as Nigerians, we are merciful people, we are loving people, we are selfless people. More than oftentimes, religion, so originally, this is who we are, or we were in Africa generally. We love giving, we love everything. That is why I say, téèyàn kan bá wá sórí social media lẹ́ni, òun làwọn kan fi ń gbowó lówó. Máa gbé bọ̀bọ̀ kan wá sórí live video wa very soon. He is a blind person, but he plays saxophone. Now, a company in coalition with another organization, wọ́n organize competition. Wọ́n dẹ̀ sọ wípé first person, the winner will go home with 1 million. I don't know how long it has happened. Wọ́n ti gbé case yẹn wá sọ́dọ̀ mi. As I speak now, months or even almost a year, only 500,000, 450,000 náà fún winner. Bọ̀bọ̀ ẹni tẹ́ ẹ mọ̀ pé ó blind. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ lójú méjì tún fi wọ́n ṣe organizing a program. Ẹ tún lè fún wọn ní tẹ́ promise wọn. Ọlọ́pàá máa bá wa dá sí. Bẹ́ẹ̀ ni, òfin máa bá wa dá sí.
because tẹ́ bá ti gba owó yẹn tẹ́ bá ti ná èmi in promise yín pé lọ́gògógógó yín a máa fàjà a máa pọ̀ lọ́fun yín ẹ máa pọ̀ both home and abroad. Mo ti get details company yẹn mo ti get details àwọn olóṣì olórí burúkú yẹn that somebody is blind ó tún wá ń lo gift ẹ to make people happy ẹ dey organize the program 1 million ó ti win ẹ fún ní 1 million ẹ rówó yẹn kó sílẹ̀ and àwọn tẹ́ ẹ jọ ṣe bóyá wọ́n ti fún yín lówó yẹn ẹ̀yin ò tú síta tó dẹ̀ ti rò pé bóyá wọn ò ní ẹni tó lè bá wọn sọ̀rọ̀ sókè Awíkókó ti dá sí báyìí ẹyẹlé ló ń bá yín fẹsẹ̀ tán tẹ́lẹ̀ adìẹ ti kẹsẹ̀ bọ̀ báyìí ewúrẹ́ gan ti ń ṣe wọ́n ti ń ṣe sí. Now what am I saying? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ ṣì wà ní ẹ̀yìn àwọn ru Táíwò Òjó Sam Òjó Ọdẹ́kúnlé Epafras and everything mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín lénìí wípé ẹ wà lára àwọn tó ń ba ayé wa jẹ́ ní Nàìjíríà. I am telling you the truth. Ẹ̀yin náà mọ bí nǹkan ṣe rí nílé. How could you be encouraging irú àwọn people yìí to be buying massive land for prayers? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Germany? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní UK? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Scotland? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní France? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Canada? US wá ń bíbà yìí ṣé prayer ló ń ṣiṣẹ́? It is not. Ẹ̀yin Muslim ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Dubai? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní gbogbo ìlú tẹ́ ń lọ as Muslims? Finally, if the government of the day, and this is where it gets so dicey, during the days of Jonathan, maybe the pastors, maybe the Christian body, they were given free hands. They were allowed to do whatever they wanted to do. Bóyá wọ́n tiẹ̀ tún cancel private jet parking fee during the days of Jonathan, and this is one of those things that they used against Jonathan. Buhari dé wọ́n ṣe àwọn nǹkan kan, wọ́n ṣe àwọn adjustment kankan pé ẹni tó bá ti ní private jet gbọ́dọ̀ máa san owó kìnnìkan. Ẹ̀yin olórí burúkú pastor tẹ́ mọ̀ pàṣán torí mo ti wà lẹ́rẹ̀ báyìí tẹ́tìrì ọ̀rọ̀ yín ò gbójú lásán mọ́. What am I saying? Now Tinubu is there. How many of you saw the video tí mo ṣe fún Tinubu pé Mr. Tinubu ó tiẹ̀ import 2,000 tractors? Adúpẹ́ pé òkun torí wípé ẹ̀yin àgbàlẹ̀ lọ́lẹ́bọ̀ lẹ sọ wípé tẹ́bí bá ti kúrò nínú iṣẹ́ ti bùṣe. Ẹ jẹ́ máa bá wa power tap. Inú mi dùn pé some people now came to me wọ́n ní wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá táwọn jẹ́ àwọn ń bínú sí mi tẹ́lẹ̀ bó tiẹ̀ jẹ́ pé èmi inú wọn sọ pé wọn ò mọ̀dí tóun ṣe ń bínú sí mi ṣùgbọ́n torí òótọ́ tí mo sọ yìí torí àwọn rí videos mi before election tí mo sọ wípé kì í ṣọ̀rọ̀ Tinubu kì í ṣọ̀rọ̀ Àtíkù kì í ṣọ̀rọ̀ Peter Obi. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà bẹ àwọn olóṣèlú wa tẹ́ ẹ bá lójú àánú mẹ̀kúnnù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká change constitution tá a fi ń govern ara wa. Now, normally we are not supposed to be thanking Tinubu, but that is where we have found ourselves. Tó jẹ́ wípé tí politician tó jẹ́ pé responsibility in the first place is to create some things in the society. Tí wọ́n bá ti wá ṣe torí wípé ó ti pẹ́ tá ti rí àwọn politicians tó jó lóòótọ́. That is how we have pushed ourselves. Now, finally, tí wọ́n bá wá ṣe a máa wá dúpẹ́ a máa káwọ́ sókè ẹṣẹ ní ìlú mi níbi tí ó lè dé tó bá ń drive lórí highway tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ẹ wọ́n máa question ẹni tó gba contract yẹn ẹ̀wọ̀n ló ń lọ insurance dẹ̀ cover ẹ. Unfortunately wọ́n ti wá sọ wá dẹranko pátápátá even in Nigeria, most especially in Nigeria. Ìtorí ẹ̀ ló jẹ́ pé táyé gan bá rọ̀ wá lọ́rùn gbà mí a máa ń feel bákan. Ẹ jẹ́ fún wa l'example. How many of you lẹ rántí wípé ńgbà táwa kéré late 70s, early 80s, mid 80s, early 90s tá bá ń wo ọ̀rọ̀ pé wọ́n múná lọ ńgbà yín ò common. Ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀. How many of you lẹ rántí? Now
tí wọ́n ti wá sún wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti wá di wípé tá a bá ń wo móvì lọ́wọ́ tá a bá check time hello Rotimi ṣé o mọ̀ pé náà wà láti bíi 4 hours ṣá 5 hours wọn máa mú náà lọ ẹ̀rù á máa wá bà wá because they have damaged our mental faculty. Crunch Queen Morinyi Morayoma. What am I saying? Wọ́n ti sún wa dé ibi tó jẹ́ pé some communities in Nigeria today wọ́n ní iná for years. Mo wá ń bẹ̀ wá gbogbo orú ẹ̀yin communities bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá lè kàn sí wa, á pariwo local government chairman yẹn síta. Ìdí tí ò ṣe síná ládùúgbò yẹn. Ìdí tí ò ṣe sí títì tí federal government dẹ̀ allocate owó fún governor tí governor allocate owó fún local government chairman. This is the time Nigerians should all stand up. Now, tíjọba bá wá ń tiraka tí Tinubu lè gbé 2,000 tractors jáde under which some people said Rotimi 2,000 tractors yẹn kò tiẹ̀ tó wọn ní Benue lásán. Nínú fídíò yẹn ni mo ti ń bẹ President Tinubu pé ẹjọ́ nítorí Ọlọ́run à ń bẹ̀bẹ̀ ní àṣàkọ. Ẹni tó bá wà láàyè ló máa lè lórí effect tí tractor ṣe. Ẹ bá wa mójútó insecurity gbogbo àwọn olóṣèlú ọ̀rẹ́ yín tẹ́jọ́ ń pín Nàìjíríà mọ́ra yín lọ́wọ́. Ẹ bá wa bẹ̀ra yín pé ìtàjẹ̀sílẹ̀ ti tó. Anywhere ibi tẹ́ ẹ bá fẹ́ gbà fúnra yín ẹ sọ fáwọn ẹni yẹn wípé kí wọ́n kúrò ńbẹ̀. Nigerians have the highest level of adaptation. Nigerians, they have the highest level of adaptation in the whole world. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹlòmíì. I'm telling you the truth. Ní gbogbo nǹkan tí Nigerians ti fojú wí látọwọ́ ẹ̀yin ìjọba kì í ṣe ọ̀rẹ́rẹ́ tó bá jẹ́ lumi ní òkú àti sùn ní títì, but we keep struggling, we keep striving for survival. Now nítorí ẹ̀ ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ President Tinubu wípé ẹ ṣe pé tí ẹ kó tractor wọlé. How many of you lẹ rántí pé mo ṣe fídíò kan ní April tí mo fi ilẹ̀ kan hàn wá wípé kálá níjọba tó nírònú wọ́n máa sọ gbogbo ọ̀dọ́ títí wa náà wọ́n máa sọ di mechanized farming processing. Tí mo fi sọ́ngbà yẹn wípé kánírùlẹ̀ yìí pé Nàìjíríà ló wà àwọn pastors àti rà tán tí mi mọ̀ pé Wálé Òkè máa ṣẹnu yànkan báyìí tó rá máa tẹ̀ sí wọn lójúlé ní kí n tó mọ gbé àwọn èèyàn wọlé. Èpè tó ń rìn òwò láti mọ fún yín lẹ́nu tí ó sì mọ ràn yín torí pé títọ́ bá balẹ̀ kò tún padà sẹ́nu mọ́ òun láfi ṣe lẹ́nu. Ẹ ti bayé wa jẹ́ Nàìjíríà débi pé ẹ ti sọ àwọn èèyàn dó lórí burúkú á sì mọ wò wọ́n sàn lórí fàájánìṣà. Náà báwo ni government báwo ni irú President Tinubu ṣe máa ná òun kó 2,000 tractors wọlé, which means even tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ṣe processing pé okay nílùú báyìí wọ́n fẹ́ lo 100 tractors báyìí nílùú báyìí wọ́n fẹ́ lo 100 tractors báyìí like 20 places. Kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ nìkan ni ọ̀rọ̀ tractor yẹn máa mójútó ẹfẹ́ tó bá láròjinlẹ̀. Ọ̀rọ̀ tractor yẹn tún máa mójútó insecurity tán bá kó sínú àwọn ọgbó tí àwọn kidnappers ń sá sí. Ṣé mọ̀ pé security máa wà tackled to a reasonable extent. Àwọn tó ń kidnap èèyàn ní highway wọn ò ní ríbi sá sí mọ́. Bóyá èmi nìkan ni mò ń ronú bẹ́ẹ̀. Then what about job opportunities? What about pé ebi gá reduce? Ẹlòmíì wà. How many of you lẹ rí fídíò yẹn ní 2 years ago tí bọ̀bọ̀ yẹn ní babaláwo àbò ṣègùn tàbádáhùn ṣe kan ní pé kóun lọ́mọ jí ọmọ lọ́mọ for 500 naira àti oúnjẹ. How many of you lẹ rí fídíò yẹn? How many of you lẹ rí tí bọ̀bọ̀ yẹn wà Ankara báyìí? Ṣé rántí? Ṣùgbọ́n tí irú ọmọ bẹ́ẹ̀ tó bá jẹ́ 20,000 naira tó bá fi lè fún ní 500 naira pé kó lọ jíyàn gbé tó fi lè lọ, how much more tó bá ríṣẹ́ tó ń ṣe for 20-30,000 naira lóṣù kò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn àbí? Now what am I saying? How can the government be struggling and thinking of how to make Nigeria better, but the religious organizations that you and I are funding, they will be coming out without shame, a whole PFN president in the person of Wale Oke, to say this, that church
takeover of industrial estates. Hello, Tanimola Logistic LLC. Ma fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá yín lóhùn lórí comment ẹ ṣe, when are you going to be posting Muslim cleric? Ma fi respect dá yín lóhùn torí pé ó likely kò jẹ́ wípé ẹ new lórí platform wa máa fún yín benefit of doubt yẹn. Number one, tẹ́ bá rí cleric or Muslim cleric tó gbá bàbá yín or tó bá ya yín sùn nígbà tí ya yín wà tí ò sọnù kiri, ẹ mú evidence ẹ wá sórí Rotimi Daniels Foundation kẹwù bóyá àní rọ̀ọ̀nẹ̀. Tó bá wá jẹ́ pé ìyàwó yín ni cleric, Muslim cleric yẹn bá sùn tàbí tó tẹ̀ lọ́yàn tàbí ọmọ bíbí inú yín ni wọ́n bá sùn, ẹ mú evidence ẹ wá kẹ wá wò bóyá àní rọ̀ọ̀nẹ̀. Ṣé mo ti dá yín lóhùn dáadáa? However, tẹ́ bá fẹ́ mọ̀ nípa gbogbo rọ́ tó wà nínú Quran àti Muhammad, ẹnìkan ò kí ń jáwàdé, ẹnìkan ò lè dá gbogbo iṣẹ́ yìí ṣe. Mo ní pé kẹ́ máa lọ sórí péèjì tí wọ́n ti ń ṣe, mò ń sọ lójoojúmọ́, tẹ́ bá mọ̀ tẹ́ ń ṣe torí yín pé tí ṣe pé bóyá ẹ kàn fẹ́ wá distract wa. Torí pé lórí burúkú yín àṣìírè yín, tribalism àti religion náà lè fi báyé Nàìjíríà jẹ́ débi tó dé. Torí wípé àwọn agbésùmọ̀mí ò dẹ̀ tí ì pa yín ní ìyá, wọn tí ì pa yín ní bàbá, wọn tí ì gbé yín lọ́mọ, wọn tí ì báyàwó yín sùn níṣojú yín, ọ̀ kí wọ́n bá ọmọ yín sùn níṣojú yín, lẹ̀ṣẹ̀ wá ń sọ̀sọ̀kúsọ báyìí torí yín bá pé tẹ́ mọ̀ tẹ́ ń ṣe. Is it all about tribalism or is it all about religiosity? You think we are religious based on our platform? Kẹ́ tó lọ ṣe comment lórí platform next time, ẹ kọ́kọ́ lọ find out pé kí náà ń ṣe lórí platform yìí tẹ́ bá mọ̀ tẹ́ ń ṣe. Tẹ́ bá máa béèrè question yẹn next time, ẹ understand tán ṣe lórí platform yẹn. Kí ni díẹ̀ tẹ́ Ọlọ́run ṣe fún yín ní ẹnu kan àtẹ́tí méjì? Kẹ́ ẹ máa lò proportionately, lọ́ra láti lọ́ra láti yára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì. So mo rò pé mo ti fún yín lánsà tó tọ́ sí yín. You are a victim of any Muslim cleric. Ẹ gbé wá fún wa pẹ̀lú evidence. Tẹ́ ẹ bá ní evidence lọ́wọ́, ẹ fún wa ní ìwé pé ẹ lè dúró sọ ní ṣojú Muslim cleric yẹn. Bẹ́ẹ̀ ni sir, Uncle Yomi. Now, kí ẹni tó fún wa ní stupid diversion and digression. Báwo ni irú àwọn Tinubu ṣe máa ṣe wọ̀nba tí wọ́n wá ṣe yìí? Nínú fídíò yẹn ni mo ti ń sọ wípé gbogbo ẹ̀yin politician tẹ́ bá máa divert àwọn tractors yìí sí personal use, Ògún ni ó mọ̀ pa yín lọ́mọ. Ìjọ tógun bá fẹ́ mu ẹ̀jẹ̀ báyìí làwọn ọmọ yóò mọ̀ jáde. Mo sọ nínú kinní yẹn, mo dẹ̀ fi condition sí. Now, how can a government be willing to now make sure ẹni tó kó 2000 wọlé tí wọ́n bá tí President Tinubu bá ríṣẹ́ tí wọ́n bá fi 2000 tractors ṣe, President Tinubu ti rí owó ní Nàìjíríà débi wípé wọ́n lè ra 10,000 tí wọ́n ní mọ̀ pé owó kúrò lákàntì àwọn privately. President Tinubu mọ̀ tí wọ́n bá ríṣẹ́ táwọn èèyàn fi ṣe, táwọn politicians ẹgbẹ́ wọn ò kó pamọ́ bọ́n ṣe máa ń kó pamọ́, àwọn tó ti lé olóṣò lórí burúkú jáde. President Tinubu tún máa order fún mi. President Tinubu máa ṣètò pé ẹ dúró náà ibi tí ò sí náà yìí, ó possible pé kí President Tinubu tó parí ìtẹ́nẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní ṣètò constitution tó máa gbé àwọn politicians tó bá jalè. Ẹ mọ̀ pé wọ́n lè ṣe yẹn sìn, ṣó ti yé yín, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣùgbọ́n possible tó yẹ pé tí wọ́n bá ń lọ, wọ́n á ṣètò constitution pé ẹni tó bá ti jalè jẹ́ ká bẹ́ gé lọ́wọ́.